فبأسمي وحمدي ثم صلي وهللا فكبر وحسبي ثم سبح وأوكلا ويكفيك ذكرها في أمرك مرة تهدي به فردا جزيلا مكملا إلهي أنت للعلماء أمن فقل للشيخ محي الدين أمنا إلهي أنت للعلماء عز فقل للشيخ محي الدين عزا إلهي أنت للعلماء فضل فقل للشيخ محي الدين فضلا إلهي أنت للعلماء ملك فقل للشيخ محي الدين ملكا إلهي أنت للعلماء جاه فقل للشيخ محي الدين جاه أياما كلما نودي أجابا وما بجلاله يوشي سحابا وكلم في دجى موسى بلطف كلاما ثم ألامه الخطابا ويا من رد يوسف بعد بعد وكان أبوه يا طيب انتهابا ويا من خص أحمد واصطفاه وأعطاه رسالة والكتابا وقربه وسماه حبيبا وأعتق من شفاعته رقابا لك الفضل المبين على عطاء من أنت به وضعفت ثوابا جد للشيخ محي الدين كل لمرامي أنله يا مولى المثابة أنله يا مولى المثابة بك أستجير ومن يجير سواك فأجر ضعيفا يحتمي بحماك إني ضعيف أستعين على قوي ذنبي ومعصيتي ببعض قواك أذنبت يا ربي وقادتني ذنوبا ما لها من غافر إلاك مسلم كوميونيتي دنيا يا جرتني وعفوك شدني ما حيلة في هذه أو ذاك إن كان قلبي شكا لم يكن مؤمنا بكريم عفوك ما قوى وعصوك olulu vetani
Anabi Chiwa. Anabi Muhammad. Tatabugi lil humum rahila muncho baliku solangwa walimaha widha ubika lahu aradita sabila bulangbo mbita wambe sali ala khairi ili anami muhammadi Wahadarudita bi antakuna bakhila Wahadarudita bi antakuna bakhila Adugwe for long Alhamdulillah Eji adugwe ni Salli ala Wahadarudita bi antakuna bakhila Wahadarudita bi antakuna bakhila Omobatara Salati malaikatu samai ala nabi والرب صلى واصطفاه خليلا مدثر عبد السلام والرب صلى واصطفاه خليلا تباتي بيوكي ديو باتي اولون فاني انتي اوو كان يو دام ba ma se po to laye yi awon to bo mo olohun ma kere sallati mala ikatu samai ala nabi imana odo je nfi se gbogbo olowo lo lori re ni yo lowo ko ni o sori re elomi ni ti e ko le sori ibu ni wa rabbu salla wastafa o khalila si gugu alagbara lo lori re ni ipo alagbara ile kan de ti en gbe pe ti e fa yesu me kunu wa rabbu salla Wastofa o khalila Awon ti yo ba re mi ti lo leta e ko tamim badi dhalalati tahtadi dapo dupe lori imana alhamdulillah gbugbe lo la lafia na ko mana Alafia tell me in the vintage and fire guy. The bassar and one in his room. Sully Alali Kuda. We know you got a lorry. Hadi Bashiri Mohammadi. What's it below me? Ever look upon Kuran. Salli ala ali Olodapo masi ama won Hadi Bashir Muhammadi Baba le agba tulo de dako mo ko lara gana Sallu alayhi warfa'u afiwatako Tun tagbalagbara baba yi Yughfaru lakum قبل الغدي يغفر لكم من يومكم قبل الغدي تبا يبا نبي يوم الغدي دادا ويخصكم
rabbul anami bi fali wali fawzi bi jannati ya ummi li maw'idi o muslim community ko ladugo yin be wa ya khasukum rabbul anami bi fali president wali fawzi bi jannati ya ummi li maw'idi wali fawzi bi jannati ya ummi li maw'idi chebati eni kilo pa ete mi oba le kewu olohun olo mi si bi ori bu ku ti se tani ora je mi lere elomi na lori ero amọ ladugo bayi on lori bu ni o mo kojo gbogbo odo arugo yo mo train won yo si mo fole hamidullah rabbi ilyadani إلى الإسلام والدين الحنيف جماعة أواني تاني أنينا الله عليه وسلم يدفع وتوصب حمدت الله أدلتني ربي إلى داني صلى عليه الله صلى عليه الله جل جلاله فرار الله لو تيني النبي محمد صلى عليه الله او تي صدوا فان محمد جل جلاله ما يبقى صرا ما لا في آفاق نجم لفرقاد وفا وا أكتر فا فا وا بابا تي دوما جدي بكلاتي دا بني بابا لاجي أكبر رحمة واسعة آمين سي آمين أولئك أهل الله àwọn tí wọ́n mú akú nù ọmọ bú. haka wa hezinbo. gbogbo bíi táa gbàgbọ́ jẹ́ta bíi dàáfà ọlọ́mọdé mi ó bàjẹ́. lọ́hún jannatu ọ̀rẹ́ fèrèdà ó sì rí sáwọn fàyàlá. àwọn òbí wa aláwọ̀ akíbarò. aláwọ̀ akíbarò. látàkọ́ àbí ẹ̀sọ́ bẹ́ẹ̀. Èmi yí àjọ. Ọláìka àlùwáyì àkàwà hìzìbò. Kúrò bá ti dúró lálẹ́ community kan ni wá. Lọ́hún jannatu ọ̀rẹ́ fìrìdà ó sì gbèrè sàn. Àmọ́ra síbẹ̀ kọ́ ni. Fàyà aláha lọ́hún jannatu ọ̀rẹ́ fìrìdà ó sì gbèrè sàn fàyà aláha. Àwọn èèyàn ńláńlá àwọn ẹni rẹ àwọn ẹni ọlọ́run. Ọláìka àlùwọ́ọ̀yì. Ọlọ́run bá kẹ́ àwọn òbí wa ṣe sí wa. Àwọn wà hìzìbò. Àwọn tó wà láyé tó ń fẹnu kàn yọba ní èké. Ṣé wọ́n ló kàn ọ̀la fún wa ni? Lọ́hún jannatu ọ̀lẹ́ fèrèdà ó sì rìn sáà wáyà láhà. Mẹ́jọ wọn náà jábà ló jẹ́ lára wọn. Lọ́hún jannatu ọ̀lẹ́. Ọba ọlọ́fà ọba bójútó. Rẹ̀ dọ̀ sí ìsàn fàyà láhà. Gbogbo òjò yìí bá bójútó wọn jẹ mẹ́ẹ̀ wá. Bó lọ wí. Ọláìka àlọ́ lọ́yì. Àgbà ẹ̀sà làwọn wà yìí. Bá bójútó ti fi ẹ̀sà. Haka wọn wá hìzìbò. Mo lọ lọ lálẹ́ ìjàmọ́. Ó ní kò sí mọ́ ni. Bẹ́ẹ̀ni bẹ́yìn bá ti ní yí wọ̀ náà. Lọ́hún jannatu ọ̀lẹ́ fèrèdà ó sì rìn sáà fàyà láhà. Kò sí mọ̀ nílò ní jẹ́.
bẹ́ẹ̀ yóò bá ti ní ọlọ́run ti yọwọ́ lọ́rọ̀ rẹ̀. Ọláìka àlùwáyì hakàwọn wàhíìbò. Kódà afárá mẹ́rin sí lónìí nǹkan ẹyọkan. Làwọn jàǹdà tó ọ̀lẹ́. Gbogbo ọ̀tí ń wá káàkiri àgbáyé. Ọlọ́mọdé wọn ó ṣòfò. Fèrè dánwò sí ẹsẹ̀ àmì. Àwáyá àlá. Ìjókòó yìí ọlọ́mọba sí máyé wọn. Làwọn jàǹdà tó ọ̀lẹ́. Gbẹ̀tí ń wá ni mọ́tí wọn sórí ibú. Fèrè dánwò sí ẹsẹ̀ àmfàyà àlá. Kẹ̀mí ẹ̀ ní kí ni? Nàám. Alẹ́ káwòfò ìbẹ̀rù. Ìbẹ̀rù ta ni ọba tó ní á. Láìlá ìdàlá. Jẹ̀mọ́ kí n mọ̀ pé ìbẹ̀rù ta ni. Àlá. Ọba tí ò sí tí ò lè fi àṣẹ. Tí Kùránù sì ń bẹ tó jẹ́rìí ẹ̀. Bísmíláhi rahmani rahim. Wàlí máa ní káfà mako maro bí jannatani. Ẹ̀yin afa bẹ̀ wí. Wàlí máa ní káfà mako maro bí jannatani. Jádùlé kí wa bó lọ wí. Wàlí máa ní káfà mako maro bí. Jannatani. Ẹyin mọ kí wàlí máa ní káfà mako maro bí jannatani. Olúwa ní Muhammad. Gbogbo ẹni tó bá payà. Ìjọ tí ó dùn níwájú Ọlọ́run. Jannatani. Ọgbàdàrà méjì ni ó wọ̀. Wàlí máa ń ní. Ayé ni yóò rí dẹ́kun Ọlọ́run. Káfà mako maro bí jannata. Kódà Ọlọ́run yóò tún wọ gbàdàrà. Ayé rẹ̀ kọ́kọ́ ní bàjẹ́ ná. Ẹsẹ̀ lé ní. Ó dé ní. Yóò tún wá gbádùn gàlìkì yá ma. Wàlí máa ń ní káfà mako maro bí. Jannatani. Ètò bẹ̀rù pé Ọlọ́run ọba fi kulè mẹ́kan nílẹ̀ Yazul. Àyà àkọ́mọ̀ ńlá. Pé kò sáàyè tí ò sí. Tó wá gbé yìí ń sẹ́mi pé kò sáàyè tí ò sí. Àkọ́kọ́ nípa ayé rẹ̀ ò ní bàjẹ́. Ẹsẹ̀ àmì. Àmì. Ọ̀run ò tún wá ní bàjẹ́. Wàlí máa ń fáfà mako maro. Jannata. Wọ́n náà sọ bẹ́ẹ̀. Wàlí máa ní káfà mako maro bí jannatani. Jẹ̀mọ́ ẹ̀dá kú. Báyé ẹ̀dá bá kú dáadáa. Bí ò bá sọ̀rọ̀ yóò affect ọ̀run. Wàlí máa ní káfà mako maro bí. Jannata. Bú lásán lọ́lọ́ bẹ̀rù. Ẹ sọ bẹ́ẹ̀. Wàlí máa ní káfà. Yẹ̀wò àgbà nílé Adákẹ́rìn. Màkà màrọ̀ bí jannata ni. Wàlí máa ní káfà màkà màrọ̀ bí. Jẹ́mínú jábọ́ ní màkàmà yìí. Wàlí máa ní káfà màkàmà rọ́bì jannata ni. Màkàmà káwò. Ipò bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ báyìí lè jábọ́ ń bẹ̀. Iná ló kù ti lọ. Wàlí máa ní káfà màkàmà rọ́bì jannata. Ẹni kí ni àkọ́kọ́ jẹ̀mọ́? Ẹ dá mi lóhùn. Òun náà ní kí ni?
ذكر الذنوب الكثيرة العظيمة المادية كي يونتي سلالا اسكبان كوكبان كو العظيمة ذكر الذنوب الكثيرة العظيمة المادية أكرمكم الله كل راتي بان كوك بيسي توسي توتوا قدو راني نوري اوتو سوريبو وَلِكُرْ ذُنُوبَكَ وَبْكِهَا يَا مُذْنِبُ وَلِكُرْ ذُنُوبَكَ وَبْكِهَا يَا مُذْنِبُ يَا مُذْنِبُ مُكِ وَلَسَ اُذْكُرْ ذُنُوبَكَ رَجِيَا سَرَي وَبْكِهَا وَبْكِ عَلَيْهَا وَسُقُلُرِيَ Bẹ́ẹ̀ bá rántí ẹsẹ̀ tó bá rẹ̀rìn kò ní fẹ́ nínú rẹ̀rìn ká yé. Wà ní kórè lónú bá ká wà búkìá yá mú nínú ìbò. Ẹyẹ mọ̀ mi wí. Wà ní kórè lónú bá ká wà búkìá yá mú nínú ìbò. Kò sí ní tòzò ìnàbí yàrá. Kọ́chẹ̀ wọ́n rántí ẹsẹ̀ rẹ̀ ìmọ̀ mi ò dáàmà kò mi wá lé lójú rẹ̀ àwọn tó jòkó jẹ́ kọ́ ọ́ máa ní kí ló dé bí pa ẹ̀kọ́ ẹ̀lẹ́mọ tó ṣẹlẹ̀. Dá ọ̀kà máa kọ́ di ká náà fi zàmà ní ṣùgbà. Kẹ́lẹ̀ mọ̀ ẹ́. Wọ́n lè kúrò ìdùnnú bá ká. Àlọ́ wí. Ọ̀bùn kí á yà mọ̀ rí ní bò. Ẹ ní sí òfò. Ẹ bá rú rẹ̀ dáadáa. Dá ọ̀kà máa kọ́ di ká náà fi zàmà ní ẹ̀ṣù bá. Wọ́n lè kúrò ìdùnnú bá ká. Wabukiha ya mudhinibu walikuridhunu baka wabukiha ya mudhinibu. Esikwesi ya wafanyi yo kubu ile dafala ye. Ami dara anka ma kodikana. Dara anka. Dara anka ma kodikana fi Wali kuri dhunu baka wabukiha ya mudhinibu. Wadu wakombe nimi. Daya anka makodikana fi zamani shiba. Kuto simta tawa lamadi fi zamani shiba. Daya anka file. Fira dara dale. Ọsí ìdílé ń gba kékeré wọn lọ sí ìgbà ọtún dẹ́wọ̀ tó yọ àyálẹ̀ ọ nígbà tó fi kú nù. Dá ọ̀kà máa kọ́ di ká náà fi ìzàmà ní ṣùgbà. Wọ́n lè kúrò dùnú bá ká wọ́n kí á yà mọ́ nínú. Odò mi ti ẹsẹ̀ rẹ̀ wọ́n kí á. Wa ji o pa ọ lẹkun dakun o to wa mi jẹsẹ re pa ọ lẹkun jẹsẹ re pa ọ lẹkun ọmọ ti lọ titi ti ẹni ọrọ ma bi ni ọkọ yi kii se wọlọ sẹyin fori ni. Olè kórè dùnú bàkà. Kí wàá ní pọ̀ lẹ́rìn níbi ayé aláyé tó o bàjẹ́. Ọbùn kìíyà yà mọ́ ní níbo. Ọ̀sẹ̀rẹ̀ ti lọ níta yí ọ̀wá rẹ ti kú ọ̀nà kó bàtà rẹ̀ lé jìmọ̀ rí. Kọ́ wa bu ẹkú pé yé ọkùnrin yìí kò mà ní mo ti hàn lé màrí. Tí a sá ìlúbọ́tọ̀ ká tí wọ́n ń rola fún oúnjẹ. Wàlí kórè lónú bá ká. Àlùsí rẹ bádìí ẹ ti ń yé lọ mẹyìn rẹ kò tí ó pamọ́. Ìwọ́n ń fi epo dín ẹyin epo pupa. Wọ́n lè kórè lónú bá ká
bo ori esere ona talo mu ba lawo onukoran ti re ko sun ekun dapo kuda to ba ti esun fun ri soju ekun lale abi to ba se loku wa dhikr dhunubaka wa bukiha ya mudhinibu nikadhunubi yani al-kathira al-azima al-kathira esetokwa yonatire al-kathira al-azima al-madiya toti wala to lele bama ojo aye toti lo to lele bama bubo ojo aye ipe lo iba tokun so wa ni wa si afọ wa wete kojo aye ni to ti la almadhiya to lo ni sukun lori e ni to ti olon ba ri fazi aye n to fi pepe o po ju to fi gbadu alo da kama kodikana e ku ni osun da fi zamani siba alago wa li kuriduna wa bukiha ya mudhinibu jamaa to lan ba de pelu ku gbesan ese ta se yi ku se ni ti o la allah allah o mo ti won ti bi aye te tin se si leyi o mo mi lati omo odun mejila lo ti mo tin jokunrin o wa se si na be to pe 30 ko si lo le oko ẹwọ yọ ọdún tó èso fún láti primary school ní ti ìhàlẹ́mọ̀ wọ́n ti gbé lẹ́yìn fẹ́ǹsì wà ní kúrí ọ̀nà bàkà wà bùkìhà yà mọ́bìnìbò àbúwọ̀ àbúwọ̀ tó máa tọ̀ sínú omi òjò wọ́n sì lọ kéré wọ́n sì bọ̀ ọ̀họ́ rántí dọ́dọ́wò tọ̀ sí bí omi òjò yóò tọ̀ sí díẹ̀díẹ̀ bí a kì í. wà ní kúrin dùnà bàkà wà kì í ha yà mọ́rinibó. jẹ́mẹ́ ní náà bẹ́ẹ̀ ti kéré mọ yẹ kéré ẹran tí ẹsẹ̀ tẹ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ bá sunkún ó ti dúdè lọ́jọ́ alẹ́ wọ́n lọ́jọ́ máa kéwú ẹnìkan gbé ráìsì kan náà lọ́wọ́ ẹ̀ kó tó lọ́ ti dà á. àwọn lọjọ nínú igbó lọnà kóye kò wá má bọ wálé okun abọ sọnù kágbóni di ọbẹ lórí iná kó mọ kí wọn sọsọ ẹdẹ kẹkí pẹlú ìbànújẹ gbóúnjẹ sórí sílì wọn gbóòlù. wà ní kórè ọ̀nà bàkà wà bùkìyà yà mọ́dínìbò. bẹ́ẹ̀ bá kéré sáyẹ̀sì rẹ̀ ń bẹ nú yà kò pọ̀ ga dẹ́sẹ̀mọ̀ dídí yà rẹ̀ ń bẹ kọ́lọ̀ wọn fẹ̀lẹ̀kẹ́ láì jẹ́ yà tó bá sàánú ẹ̀ lókù ọmọ dídí tó tọ́ sí ọ kódà ó lè gẹ́ra rẹ̀ jẹ kò ní nà gẹ́ra rẹ̀ jẹ ọwọ́ sun ẹkún dídí yà rẹ̀ lè jẹ ọ. wà ní kú ọ̀nà ọ̀ṣátàlẹ̀ ìsàbífà iná rántí muna ọ̀ṣátà lè ṣàbí. ǹjẹ́ tí wọ́n ń darú rẹ̀ tó túmọ̀ bí ọ̀ṣẹ̀ṣẹ̀ yìí muna kọjá lọ ọ̀ṣẹ̀ṣẹ̀ yìí ọ̀ṣẹ̀ṣẹ̀ yìí ọ̀ṣẹ̀ṣẹ̀ yìí. fa ináwó lábúdà yóò sọ máa jana ìtawà yóò tabó. má jẹ̀ní ìjà yóò sá má jẹ̀ní ìjà gbogbo ń tọ́ sí lábúrú ni wọ́n sún nǹka rẹ̀ wọ́n yóò kẹta bí wọ́n sì ti kọ́ lẹ́lẹ̀. lamuyasa ulimalakani. lamuyasa ulimalakani. hina nasi ita o. bali asibata o. wa antala intale abu. malakani. lam yansahu malakani. malaka méjèèjì munkar àti nakir rakib àti ati lam yansahu
wọn ò gbàgbé. Hina nasitahu. Lámú yẹn ló kà sáfà Alif tó wà láàrin. Akiramakumala. Lámú yà sáfù ìmàlàkà. Yóò máa kà sáfà tó wà níwájú nǹkan ni. Hina nasitahu. Bẹ́ẹ̀ kọ́ ìwà fún àwọn. Hina nasitahu. Hina hina nasitahu. Nígbà tó gbàgbé nígbà tí wọ́n gbàgbé ni hina. Tọ́ gbàgbé ẹsẹ̀ ni lámìyánsáhù lùmàlàkà ni màlàkà ni lámìyánsáhù hìyàn àṣìṣàhù bẹ́ẹ̀ hafbàtàhù wà á tàlà hìn tàlà àbù láhùn. Hafbàtàhù wà á tàlà hìn tàlà àbù. Ẹ wí kí n gbọ́. Bẹ́ẹ̀ hafbàtàhù wà á tàlà hìn tàlà àbù. Ntí wọ́n lọ sí láburú ni wọ́n tún kọ́ ó wà bí tó tiẹ̀ kọ́ kò ní yípadà wọ́n á ń tàlà ẹ̀yìn wọ́n ṣeré ìbàjẹ́ tàlà áàbù wọ́n ṣeré káàkiri àdúgbò wọ́n sì kọ́ orí ibú kalẹ̀ fún ọ. Wà rúhùn fíkà wàdí àtún wàdí àtún òdì ta sátàrò tó rà bẹ̀rọ gíní mìíràn káwá tó sílá. Èmi tó sì wà láàárẹ̀ ni. Wàdí àtún òdì ìtaha. Nǹkan fipamọ́ tá a gbé pamọ́ sí ọlọ́dọ̀ ni. Ayé ọ ni kìí ṣe tiẹ̀. Sọ̀tọ̀rọ̀ odò bẹ̀rọ̀ gímì mìíràn wà tó sílábò. Bẹ̀rọ̀ gímì mìíràn pẹ̀lú túláàsì wọ́n gbà pò láàárẹ̀. Tọ́rọ̀ ní fẹ́ fẹ̀mí lẹ̀ ọmọ wa ká gbẹ́kúdè gbẹ́kúso gangan bẹ̀rọ̀ gímì. Túláàsì wọn ìgbà wà tó sílábù wọn ò jàgbà ni. Wàgùrú rodo ni yá kàlá tí tàṣẹ àlá. Ayé rẹ̀ ni tí ń tàn ọjà àlá tí tàṣẹ àlá ha tó ń sáré káàkiri nítorí ẹ̀. Dàrú ní hàkìyè pàtó àmàtà àyà lẹ́hàbò. Dàrú ilé kẹrin hàkìkà tó ha pàápàá lé náà. Ìdẹ̀kùn kan ní tí máa lọ kíákíá. Wọ́n lẹ́yìn ló fa àlámù. Àtòrò lọ́mà. Wọ́n náà àròkí láàárọ̀ máa. Àtọ̀sá àtòrò tó rí ni. Àwọn fásúná fi àtò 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 sábò. Àwọn fásúná bá a ṣe mí lọ ń bẹ tá mi lò kí mi lè tó àdù. Wọ́n sún nǹka rẹ̀. Wọ́n kí ni. Wà tó sábù. Ìsábù náà ni a fẹ́ da ilé àmú. Wà jẹ̀mí ìwọ́mà kàlàfàwù. Wà jẹ̀mà àtàwù. Wà jẹ̀mà àtàwù. Wà jẹ̀mà àtàwù. Hakọ̀ yaqina bàdàmọ́ ti kàyọ ní habu. Gbogbo kí ni. Jẹ̀mí ìwọ́mà kàlàfàwù. Gbogbo tó lọ filẹ̀ ni. Wà jẹ̀mà àtàwù. Tọ́kọ̀jọ tí o jẹ́ gbádùn tọ́lọ̀. Hakanya ina. Ní ti máa bá tó dájú. Bàdà máa ọ̀ ti kàyọ ní àbò. Tọ́ bá ti kú ni wọ́n kú dànù. Ẹ̀yà agunmọ̀ ńlá o. Wọ́n kú dànù ni. Ṣèbẹ́ ilé ẹ̀mọ́ ẹ máa kékeré máa tù. Tàbáyé dáyìn. Sí ọ̀ ẹgbẹ́ni fún lẹ́kan. Láyà dúmọ̀ náà ìmọ̀ ha. Tusi gbé dẹ̀kun rẹ̀ kò ní máa bẹ lọ gbére. Ìdẹ̀kun rẹ̀ níbi ó máa tó bá dá àyè kẹta ìdẹ̀kun di ìnira. Wà máa ṣí dùhà. Ṣí dùhà. Àmà ọ̀lì ilẹ̀ ya ṣòrobó. Ṣí dùhà. Gbogbo tí ń dẹ́ tó kún kẹ́kẹ́ tó ga ilé ayé yìí láìpẹ́ yóò dàhoro. Lófinlẹ̀ la ọkọ̀ tó ń fi burú di mọ́ṣá ìyàdá. Wà lọ́kọ̀ tó ń fi burú di mọ́ṣá ìyàdá. Àbí wọ́n máa ṣe dùhà ni. Wọ́n máa ṣe dùhà àmà ọ̀lẹ́lẹ̀ yà ṣòrobó.
lo tun tede la ta'mani dara yawma fa innahu muruge mi rejo kosi ni abi orin ti wa ko yi eni allah hakimaru e so be daada orin ti ko yi e si po lohun tobi temi ntui 1989 la chike lodo alaji agba fa alayka taqi wallahi falzimha tafuz lodo re taqi wallahi iberu olodi oloni falzimha tafuz du terama iberu olodi tafuz ko ajiri inna taqiya huwa al-bahiyyu li ahyabu inna taqiya e tun beru olohun o le ni yi allah akbar allahu akbar tun ba bu mi wa amal bi ta'atihi tanal minhu ar-rida wa amal bi ta'atihi tanal minhu ar-rida wa anna limutiya lahu ladayhi muqarrab wa amal bi ta'ati tanal minni urida unta bi kino inna limutiya lahu ladayhi muqarrab wa amal bi ta'ati sise pelu itele tolorun tanal mini orida ko le ba jere yonu olorun innal mutiya laula dai muqarrabu innal mutiya dai dai je tun ba tele tolorun laula dai muqarrabu innal mutiya lahu enin ba tele tolorun la dai rodo lo muqarrabu on lo sumo olorun ju wakna fafi bani kana atirahatu wakna wa yayoka fafi bani kana atirahatu munu koni yayoka lo ti simi wali ya'asu mimma fata fa walima talabu ko wa jaka nibi to ti bo lowo re mo wule sare wu eka fa wal matlab nta wa na nu nta le se to fi ni da mo nu fa ila tumita ida tumita ko si ta sa o ba malalati wala ko di ko si wala ko di ko si ta o ba malalati ashabu ida tumita to ba ti lo loju kokoro ni ya yo kan won wo fun o sauba kini madalati ọmọ sọ gbaso yeye wo ofo okunrin kini nje ashabu falakodi kusi okunrin kan nje be ti papa won ti wo so abuku sauba madalati ashabu ashabu teri agbalagba nso won loju kokoro lalugo to ba ni won ni agba sahara won de omode yo to o mo le ti oto yo to wa sare lo be o wa yeye ladugo fala bi agbalagba jo je ma ja soka masalasi to wa gbe asiasi agude fala kadi kosi taubal madallati ashabu to ya kan be jala mi si won idana nle won omo ma so o ti ni si bibi to fi ha ni fala eti omo ke ki o ma so ta tele safu iko wa lo gbe awon o awon mo muslim community wala tarikusi sabali madallati ashabu masalasi wa iko to wo gbana aye si da abo eleta abo jama wa o ama tepo epo masan ami ogun ye gbata iroju won la rorun oji ye fala kodi eyin na ba iye
ẹnì kan bẹ tó wá kí mi lálẹ́ yìí kò wá wá sí fúnjẹ wá ń gbọ́ pamọ́ ní onímọ̀ gbé oúnjẹ ń gbà náà bàtú wá gbé ẹ máa ń lé abọ́ ní ojúlẹ̀ lọ́nà ní òdiwọ́. Bala kadi ko si sabal mazalati ashabu. Ugbọn náà ti ní sí bílápò. Jẹ̀mọ́ àṣé àrùn àmàlàgbà náà àsàmfẹ́ràn jẹ̀ kọ́ ni kúrú wà láwọn ní sàárà ní ẹ̀sìn kálukú. Wàdá àdúwákà bítàhí yàtí wàlítàkùn. Mini o zamanaka ha ifanta taro obu. Wíyàtí walitakun. Gbọ́dọ̀ báńkì walitakun. Mini o zamanaka ha ifanta taro obu. Nínú ìgbàlẹ̀ tó fẹ́ lò jẹni tí ó bẹ̀rù àti súnmọ́ yẹ́yẹ́. Wọ́n fara ti yóò pọ̀. Wàhádàrí o ẹ̀. Wa sọ̀rọ̀ fọ́ta rẹ̀. Làkọ́ ìta òmù tàbá sí máa. Tọ́pọ̀dọ̀ ti rẹ́rìn akérọ̀mùkẹ́lọ̀ akérọ̀mùkẹ́lọ̀. Ètí rẹ́rìn sí ọ. Falẹ́ èso. Falẹ́ èso yàbòdo. Nàbà ó èzè yagi dọ́bù. Gbogbo olúwa lórí mi. Falẹ́ èso yàbòdo. Nàbà ó èzè yagi dọ́bù. Falẹ́ èso ó ní kìnìún. Yàbòdo nàbà ó ìmọ̀ fi yín ọ̀gá rẹ̀ ìsì yagi dọ́bù tí bá ń bínú. Bọ́tà rẹ̀ bá rẹ̀ ní ṣe ó ti omi tí ó ti pa ọ̀nà. Àga ti ń gbé fún ọ̀ ń lọlé ìlẹ́nu. Tẹ́yẹ̀ bá jẹ wọ́n rẹ̀ ní ṣe ọbí ìwé rí ó ní mọ́mọ́ tá a rẹ̀. Ìnàlẹ̀ àdúwà. Ọ̀tá tẹ rí yẹ. Wà yóò tàbá ọ̀dà máa dò. Kódà kó jẹ́ pé ìjọ tẹ̀ ti sọ̀tá ti pẹ́. Ọjọ́ tó ti pẹ́ ni. Falẹ̀ ìpìndùn bá kì í fi sòdó rè mọ́ ga ìyàbò. Ète bí ó ṣe bá tiẹ̀ jẹ́ bá kì í fi sòdó rè ń bẹ lọ́kàn ẹ̀ mọ́kà ìyàbò tó fi pamọ́. Mo rẹ̀ ti jọ́ tí ó mú ọ síkùn ni. Fàyínà sọ di o. Lọ́kì ìta o mú ta máa ń lè kàn. Ẹni tó lọ mú lọ́rẹ̀ tó bábá tí wọ́n ti ń ṣe títí ń ṣe àlẹ́wò. Ẹ̀gbọ́ tí ń ṣe tàmọ́ lùkù. Tí ń ṣe bí wèrè. Fàwárí àdúwò. Ọ̀tánu. Wà á kó yòtàjà nàbò. N tó tọ́ sí ni kọ́ jìnnà sí. Fàwárí àdúwò. Wà á kó yòtàjà nàbò. Ọdá mi padà sínú white white. Làkà ìràfi wo tìmúrì ìhìn wọn tà máa ń lè kẹ́. Kò sóore bí ẹni tó ń bá sọ̀rọ̀ ẹ́ ṣe ṣe tà máa ń lùkù. Holiwi lisaani. Holiwi lisaani. Holiwi lisaani. Ẹni tí ahọ́n rẹ dùn, ahọ́n rẹ dùn, ahọ́n rẹ dùn. Ẹ̀gbọ́n hálù àhàláwà nù. Wà kọ́ ẹ̀ bò ó yà tà lá ha bò. Jòfòfò wà kọ́lù owó yẹtà dà hábù bí ṣe ń fẹnu rẹ ṣe ń yọ̀ bí láwọn ọkàn rẹ ń jò bí iná sí ọ. Yàlí káàkà ya halifu. Yóò padà yóò máa búra. Anáwó òbí káwá sí kàn. Yóò mọ ní ẹyin ní bá rẹ ẹyin ní bá ṣe yóò sì máa búra lóòótọ́. Wàyí látàwárọ̀. Ìlátàwárá. Ìlátàwárá anka. Tó bá farapamọ́ fún ọ tó wà níbi tó sí mọ́. Fáwálé. Yorùbá Arísọ̀ Àtìkú. Anikẹ́mọ́ Adásọ ni kẹ́mọ́ fi bà sí ara yín. Ìlátàwárá anka. Tó bá débi tí ò ti rí ọmọ tó farapamọ́ tẹ̀ ríra yín mọ́. Fáwálé akọrọbó. Akẹ́kẹ́ ni yóò ta ọkàn yìí ni. Yóò tí kàmí tọrọ fi lisa ni halawa ta. Láti àwọn ẹni tó ń bèrè bèrè o yóò mọ sọ̀rọ̀ tó dùn mọ́ fún ọ. I love you. Wà yarugo mi nka. Yarugo mi nka. Kàmá yarugo sálábò. Wà yarugo mi nka yóò máa
be gija po loro re kama ya nugu alabu bi kolokolo se be gija ko si pelu re enu re ka do ni yo ba ti je kan ni wasili kirama wa irama kabija fuati wasili kirama ma fara ti awon eyan yi ko na ko ma fa buku ka ire mo kabija fuati ko mo gogogongo enu re eni yi ni o ma ba to فصافه عنه بالتجاوز اصواب صلاه جاءت الله كموجوكو بي اسيسه وان اغبو كموجوكو كو سي كورو كان فون كيني اوكي اصواب ولا في سي دي اوريري نجي مو سي كون غني يعني اورا ليغو اي توجو الله ابي ني اوبوكو اي تي مو الله بي سي اوا لو كانرا سوو لو غبا اونا كان دو اوبوله لاتوري ليو o pade afasuka tuwa o funi gbogbo wa khatari karinaka o community alpha wastana utafakhura onkini wa khatari karinaka wolo jin lobo mi ma ikhtar karinaka sesa ni to ma bari wa khatar karinaka wastafi wa khatari karinaka iboki wele wastafi tafakhura wa dipe to fe ba ni tafakhura e to se se yanra ni awa ti o ba le ki o niye ji o je ni to le fi soro lawujo ma fi were ma sesa were sesa tafakhura so list of it was to fee tafakhura se sai to nbarin ko je eni ti o se se yanran ko ma je failure ko ma dolofo inna liqarina ila limuqarani yansabu inna liqarina eni ti e ba nbarin e ti ba ni rin e gbo yansabu bil maka rani a ma fi ti sare ti ba nbarin fiyan le dijo mi kankan kẹyin kan le mọ ni kẹyin kan le mọ ni yi ti n kẹyin wo ti fẹ yẹ elomi. wali maa ni kọfà mọ́kọ́ àmàrà bí jannata. bábẹ́ fún sòrò máa ń pé kẹ́ múra sí kéwú kẹ́lẹ̀ mọ̀ pé àti gbàgbẹ́ kọjá ní àṣeré àṣeré dáàyè yìí ṣèbí tí ń kẹ́ ní bàákẹ́ látọ̀dọ̀ tí mo ti ha àkókò lórí mi dèní bá kí fẹ́ lóyún àní àlọ́ bẹ dákun mo lẹ lọ mọ jí o padà mọ tẹ̀lé fàdánà tí o bá ti wọ̀gbẹ́ tẹ̀lé ẹjọ́ fà á. wàlí máa ní kọ́fà màkà màrà bí jannata ni. jọ̀mọ́ ẹ̀ ní kílẹ̀ lẹ́ẹ̀kejì naam nínú bẹ̀rù ọ̀nà àti padà wálé o tóra ti lọ tẹ́lẹ̀ àwa padà wálé báyìí. O dami lohun dhikru shiddati al-ukuba ukubati marati iya to le koko ti nbe ni diese olohun allahu akbar bi iya ese ba de gbugbo aye oni gba yan mo an tin di ese lowo nisin mo so fun pe an ti baye jeri iya se oda iya se oda tọba jíya sílẹ ọlọmọ damila bí ọgbọgbọ kò ní nígéèjì tọba joko àbí kò fomi fọ yayaya àbí kò sì sin tí ò ní yà njọ tọba jíya alábòsí ọtẹ yìí kò ní wọn aṣọ sáàrin bí òwúwí. wọ́n kún ọ lérú wọ́n ṣe é pé àgbàlagbà pé gbọ́ kí lẹ sọ fún mi náà lánàá
sibon ti e wi mbio ni ayin ba o ni mo so boya mo sun lowo ni sa e tele ni ayakun iya bi abi o si e da mi lo se bi ke olorun si wa be ni jiya mi kaluku e lo ranti iya ti nbe bi ese o si bo bi agbala lagbala o si kan sa pere merin kilo to mo ato yi si monkey I'm very beginning on the. Oh, I want to come on something here. Walimani khafa maqama rabbi. Piano. Jannata. Sorry, look up here, Greg. What's your lady? Walimani khafa. In video, like my line, you know, brother. Maka nibi oju ri ibi te ti pala te ti pala pelu baba oju ri te pala lagbala aye abi chile aye ati baba wa oye bode to ti ra won ta gba bayi lagbala aye nbe ki mama re owo bi walimani khafa maqama rabbi lagbala aye jannata baba lo kan so padu apati pati won iki a sharifuddin lo kan so pere merin wa walimani khafa maqama rabbi jannatani elomi ko ni ju ka su lo n ba kan meyi won fi face pad le won to ka ka suga meji naa lo mo kan o ba kun yere pe o ti lomi batiri adasi ala tori kini e bo zikiru ajoko shiddati li ukuba barakallahu fikum amin jamia ke yo ma ranti e yani iya to le koko ti nbe iya nbe yambe gbogbo ẹ̀rá ti máa lúyàn fi dígbà kẹ́ ti máa bẹ́ bọ́ọ̀lù hàn kókó dọ̀wọ́ lẹ́sẹ̀. àbígbà tá a máa lo odò kẹrẹ àgbàlagbà ti máa fi á mọ mí gbà náà ìyá ọ̀gbọ́dọ̀ yọrí òkè ọ̀sìn gbọ́dọ̀ mí tán kaṣọ létí odò tí kálukú orí òhò wálé ẹ máa bẹ́ ìyá ń bẹ́ kálukú tó wà mí ẹja rẹ ti pé ìyá ń bẹ́ tọ́ba sì jìyà lọ́wọ́ ẹni tí ò tún ọ̀rọ̀ ti jìyà tẹ tún ju ọ̀nà bá ná ọkùnrin dùn ọ́ ẹni tí ò tún ọ ní fìyà jẹ ọ kídí rẹ bolo yóò ọba ní èmi náà n tó náà ṣe ọkùn fún lórí ibú torọ́ ọtí gbègbè ọ̀bẹ̀rù ọlọ́ ẹjẹ́ lọ túbá ọmọ kékeré mọ̀ ti dàgbà wọ́n fọjú alẹ́ sùí dàìlọ́mù dàrún náwó náwó rú ẹ wàá gbé obìnrin sókè ẹ máa bọ ara rẹ ní òhò ọkàndànwó wọn parí ẹ sí orí ibu ni ọmọ ọlọmọ tí ń kí lọ wọn gbàgbọ́ gẹ̀dẹ̀ lórí ẹ wọn tù sí òhò wọn ní ń sakọ ṣùgbọ́n ló lára rẹ ọ̀dọ́ kan ti bẹ̀rẹ̀ rú ẹ nísìn tó tẹ̀lé ọmọge wọn afasọ rẹ lójijì ẹ̀yin náà sì ni ẹ̀yin náà nù ẹ̀ kú aṣọ yín náà ẹ̀ ro le tẹ́lẹ̀ wọn tí fọ́ kan tó di yẹyẹyẹ àwọn ọ̀dọ́ kan ti bẹ̀rẹ̀ yẹn gbogbo yín tẹ̀bi ilé rẹ́ǹtì tí ẹ̀ lè kọ́ iléèwé ní búlọ́ọ̀kù àwọn àfi èso káìkáì kọ́ ẹ̀kọ́ olójú àgbo owó lọ wíjẹ. walimani khafa maqama rabbi jannatani. ẹ mú ẹdá kan. walimani khafa maqama rabbi. Jannata. Ẹ̀rọ alọ́gbọ̀n mi yẹ̀pẹ̀. Àṣàlàtú ẹlẹ́nàbí yìí lè kárí. Sàlámù aláhi wa sàlám. Àti yóò bá anábì ti lọ lẹ́nu. Walimani khafa maqama rabbi jannatani. Ẹ̀dẹ́kun ẹ̀ kọjú sí mi. Naam. Àbí ìṣàdúrà kí mẹ́ka méjì yókù ni. Ẹ dá mi lò dáadáa ni. Ìjàmbá ẹja rántí ìjìyà o. Ìjìyà ń bẹ o.
tọgbówólọ ọkùnrin bọ́fẹ njọ fúrídọ́mù rẹ adìẹ tí ń rìn bí èèyàn lóra adìẹ tó ti ní gàngàn bú níbi ẹsẹ lèyìn rí kàràkàrà wọn ṣe pa adìẹ tó gbóde bí wọn fi kọ́ǹbọ̀ àti só. O tó tó gbé lórí ọ̀kadà mọ̀mọ́ rẹ̀ àṣà orí ti kọ̀ tí ń kọ́ ló wá adìẹ mọ́ ìyá mú fútì obìnrin sì mọ́ dúkú ẹ̀ ọ́ sì ẹ̀ sí ó yẹ ó burú tíyá rẹ̀ ọ̀ dáa wọ́n pa adìẹ ó sì kú báwò táyé mọ̀mí nílùú ẹ̀rí nígbà tó wà nílùú yẹn táyà máa tọ rẹ ọlọ́jì oníláre ló bá lọ ló bá dé jọ́lẹ̀ ló gbádìí ẹ̀dẹ́ nẹ́jà ẹlẹ́lẹ́sẹ̀ kì í wọ́n lábàádìí odò ni wọ́n ní ti orílẹ̀ náà ni ọdún wo lọ ẹ̀sìn ọlọ́run dà sí ni gbogbo àfáwọn ẹ̀yìn wọ́n fẹ́ẹ́ kán bí ẹni tá a wọ adìẹ yìí dé ní táyé tẹ̀ ń wé náà ni pa mi gbàtó wà dé kiri gímẹ̀ wọn ní dákọ̀ bí ọwà. Wàlí máa ń ní kọ́ fàmà kọ́ àmàrà bí jàǹdà. Àṣàdì àmà gbọ́rọ̀ bí tó ṣe adìẹ ń dé ó gbọ́rọ̀ táyé bá a sanwó ṣe tí wọ́n tó wí. Ọkùnrin awọ́ ọ̀ sì wá ń gbowó lọ́wọ́ ọkùnrin ẹ̀mí rẹ̀ sì máa pọ̀ nífẹ̀ẹ́. Máa ronú ìyàtọ̀ jẹ sọ́rẹ́ tó wà lójú rẹ̀ nísìnyí yóò gbé ọjọ́ rẹ̀ ni yóò kọjú ẹ̀ sọ̀rọ̀ alẹ́ yóò lù ọ́ jìbìtì ara owó lówó tó gbà kọ́ọ̀bẹ̀ wọ́n ti yàn ọ́ jẹ́ jìnnà. Wàlí máa ní kọ́ fàmà kọ́ màrọ́ bí ìjà nà tá ni. Owó tó gbà lẹ́yìn mọ̀ burúkú tọ́ kó kánóbì fa ẹnìkan ti gbà lọ rẹ lẹ́yìn ìpìlẹ̀ wọn ni ọlọ́run bẹ ọkùnrin ní sẹ́kọ̀ ọlọ́run bẹ ló dáa fọ. Àṣẹ kára ti pé yà mbẹ ìwọ ọkùnrin náà ọ̀rá ti pé yà mbẹ wo yí ọmọ tó ọba tiẹ jẹ tọ sọ ẹ́ńjìnì ọkàlẹ̀ bíi tọkọ tọ gbé ẹgbẹ́ orí odó. Wọ́n sì ń pèrè ẹ lọ́mọdé wọ́n sì ń sèpèlè ọlọ́nà tí ò níye gbogbo èèyàn lọ fún ló kọ lórí fóònù my gudigudi sweety my flower my heart my garden my orchard apple wọ́n ń tàn wọ́n ní ìwọ̀ wo ní apple wọ́n ń tàn wọ́n jẹ́ pè ní apple ni ọ̀ yẹ́ sẹ́ apple pa ọ̀rọ̀ ń bó ni ọ́ fóònù lọ wí jèrè. Wàlí máa ní kọ́ fàmà kọ́ màrọ́ bí ìjà nà tá ni. Wọ́n á mọ̀jú bá ń lọ gbogbo ọmọge ní èsì ẹkún fóònù ní ẹ̀sìn iPhone àwọn táyé wọn lò ṣe ń gbé ààyè káàkiri ẹjẹ lọ sinmi kẹlọ wá ayé tó dáa gbé ẹyin náà rántí ẹsẹ fa fóònù kan tó ọmú náà ọmọ iye ọkùnrin tó rà àjọ bíríkìlẹ àtẹlómiyẹ dá àtàjẹ kọbílà bàtàkùnkùn lọdún kọlá tó ìṣàṣùmọ́jú ọ̀sìgbà fihàn ọ̀wọ́ ara fóònù ọ̀wá yà sẹ́fì orí ibùlọ̀ yà. Fóònù náà ló bọ́ sí kànga ló bómi lọ. Wàlí máa ń ní kọ́ fàmà kọ́ màrà bí ìyáwá jàǹdà. Okùn méjì tá a fi ṣàṣìbà ẹ̀mẹ́jẹ̀ kankan ẹni kí ni jẹ̀mọ́ wà kí ni kò tó láti lẹ́ ìhàlẹ́ yìí kà mọ̀tá ṣáà wà kéyì fà ṣáà wọ́n rántí agbára ọlọ́run lórí rẹ̀ o lè apply rẹ̀ mọ̀tá ṣáà nígbà tó bá wù wà kéyì fà ṣáà àti bó ṣe fẹ́ tó bá ṣe wọ́n lọ́nà lọ́nà agbára lórí rẹ̀ ẹni bíi kí ni o lè ní ọ̀rọ̀ lẹ́sẹ̀ nígbà tó bá wù kéyì fà ṣáà bó bá ṣe fẹ́ wà mọ̀tá ṣáà àti ìgbà tó bá fẹ́ ẹni bíi kí tó ni nítorí ọ̀fọ̀ gbójú gbà lọ́wọ́ èèyàn o lè sọ ọ̀nà kan tó délé
كيف شاء ومتى شاء متى شاء وكيف شاء باتوبا ولون يجيونيا اني بيكيني wole rupo ti lalu oyin okunrin jo wa dajo marriage o le dele oko te ko ma bi mo ku en to dele re ma ni nse o ni ose yawo re ti pepe ko ti ni so obirin ti ni so life won ti pepe bi ti ba ka bo ko ni so bi o ba dele e mo e gbo kaifa sha'a abi ko loko te ko ma lu o si ni le ko eni to gbo mi loju re kun re lo nsun pada o eh ogbagene ati fonu gini wa gambari wo ti osu kan te pin o ti wa to awon okunrin ori won ti wa fe yi nisin won to fe bu obi ni ke won to wa kunle se be ni ta fun ni kan lo ye ko se kini legba sikunle ti wa ya se lese ni se eh an de derin ya ti ni manage e n to fun bi n to ni manage ya ro ni lo ti ikunje omo po bi osan bo alale ni mo re ja níbi ọ̀dájọ́ rí ẹ níbi títí tẹ́sẹ̀ dà yóò agbọ́kọ̀ síbi ká fẹsẹ̀ rẹ wá agúrí ọ. wọ́n máa ń ní kọ́fà máa kọ́ ọmọ rọ́bì jẹ́nàtà ni. a rí ọ àárín sọ̀rọ̀ géèmù fẹ́ẹ́ dàrú. wọ́n máa ń ní kọ́fà máa kọ́ rabbi ario jannata adadenu sawo kuku ni soro kuni da fun kuni yo na ni gbeyin ale o be de te tura yin lasiri ane wu omo yen o mi mu to jade poli bi wa le o ba de sa gbo ni ta mo polofo ni o egun ni a wo ra bi to ti rowo ji walimani khafa reti ìjìyà ọlọ́run rántí agbára ọlọ́run lórí rẹ mọ̀tá ṣáà lásìkò tó bá fẹ́sì ní òfin jí ọ àìmọye ìyá àsunára tọ́ọ̀tì ní ìtẹ́bẹ́ẹ̀dì olókàdé ní kìjà pọ́ọ̀mù jẹ́ ò ní mú jẹ àṣegbé kan ò sí àṣepamọ́ ló wà ọ̀kí ìfọ̀ṣà tí ẹ ronú ẹ dákun ẹ jẹ adijú káṣẹ wa ronú pé irú ìyàwó ni ó jẹlu ẹ nísì àṣìmọ ìyá sì bọ àṣìmọ irú ètò jẹlu ẹ àbí ọ̀tọ̀ ọlọmọ kàtà ẹ yọwọ́ ẹ lẹ́sẹ̀ ara ìyá náà kọ́ ìyá ni ìyẹn wà di bára ẹ tó bá olówó kò ní wà di bára tí mo fọ́ ndu ara pé yé àdúgbò owó yìí fakiru ni dida ṣe sawudi. wali máa ń ní kọ́ọ̀fà máa tọ́ ọmọ rabbi. bẹ́ẹ̀ni mi kọ́ ẹnìkan wẹ̀ lọ́wọ́ ìyá ń bẹ ní ìdálẹ̀. o gbogbo ìgbàanú rẹ tó kó o sí o nana pé kó wẹ̀ báyìí ẹnìkan sì gbà lẹ́yìn. nínú mọ́tò ẹbí alájílẹ̀ àtẹnẹ́ lọ́rọ̀ yìí nínú plane màtó wá fẹ́ ya wèrè tí o ma ti nínú ọkọ̀ lọ́gìsílọ̀ sẹ́fikúwa mo wá dìde pé ọkùnrin yóò kú ká tó dé ibùtà lọ yẹ ká tó dé maka ẹja sànú ẹ àti ajì nùrù dì àti àwọn eclat gbogbo alájọ wa nínú ọkọ̀ kan náà làwọn akójọ njọ náà lọ́n owó níyì gan làwọn atiraka wa tiraka àwọn akó $1,000 jọ fún torí ó ti fẹ́ kú wọn pé òun ni sí àlàáfíà yìí jẹ̀mọ́ kò síbi tí yà ọ́ lè jí dé ẹlòmíì ó pawó tẹ́lówó dé
yóò ka ìgbà tán kò jí ní gbé owó tó pa ẹni mi ò kàn bó ní ìwà máa lọ. Abẹni tí ó lọ́ra jà láti kó èwo yóò wá kẹ́rù sẹ́yìn ọkọ̀ yóò wá dọ́fà tí ìbá ṣe pọ́ lọ́run tóbi lọ́ba yóò sì bóde lásán nú ọkọ̀ yóò máa lọlé ṣé kò mọ̀ kó lọ rẹ̀ rù ni. Tótó fún ọ̀rẹ́ ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ abẹni tí ó mú owó bí 10,000 yóò sì fi sápò àwọn yóò ṣe báyìí yóò sì fowó lẹ̀lẹ̀ yóò wá wọ táxi wọ́n máa gba létí pípa tẹ́ ẹ̀ lówó lọ ó ti sọ owó sílẹ̀ lẹ́ẹ̀mí ló fi ní màtá ṣáà wà ké ìfà ṣáà jẹ̀mọ́ ẹ̀ dábàá mọ̀fẹ́ dé sí yẹn pẹ̀lú agbára rẹ̀ bóòdù ó ṣe yọ sí ọgẹ́ béèrè ọ̀sìlémújẹ. Kátó lọ sùn lálẹ́ ẹja bíra wa gbólámù tọ́lọ́hún ti yọ sí a. Wọ́n tún lè yẹ ká gbà kọ́lọ́hún yọ sí a níjọ́ kan ibi tó ti yọ sí a láàmú ọlọ́run dákun forí jì á. Ami. Tó yà rẹ̀ àlẹ́ àlẹ́ wí sítánẹ̀ tó bẹ̀rẹ̀ láyé àjírí náà. Láyé àjírí náà mi ní àwọn èmi gúnà ọ̀gbìn náà wà látò sìn náà wà ń sọ̀rí láyé náà bẹ̀rẹ̀ àmàtí. Ẹ̀yin ọmọ kí bẹ́ẹ̀ ti bá mi kí ẹlẹ́ẹ̀kan tí lòun dùn ẹ bá ń ké ẹ dàpọ̀ tó lọ lọ. Ajirina min awimi dunobina wala tuhuzina wansuri layna birahmati zambi ilayka zambi ilayka azimun wa anta azamu minihu fakoli biha ika awla fasfa bihi mika anihu ilamu akowawi fifi ali finali kirami fakoni o ilamu akowawi fifi ali minali kirami fakoni hu. Jẹ́mọ̀ tó kọ́lá tíráàfù bọ̀. Àwọn gbọ̀nà lẹ́mọ̀nà. Abádébí kóòtù lẹ́mọ̀nà. Lọ́kọ̀ bá yọwọ́. Láti ibẹ̀ ni mo ti rìn lọ́fà. Láago ká àbọ̀ lóru. Wọ́n ti mọ́tò mi náà. Ìlàmọ̀ akọ́. Tó bá sì yẹn náà lọ́ fi pẹ̀sẹ̀ wa rẹ́ adúgbọ́fọ́ lọ. Fífi hali fífi hali. Kò sẹ́ni tí tọ́lọ́mù lè gbá mọ́. Mìnálì kìrọ̀ mi fakúnihò. Kò sí. Ìlàmọ̀ akọ́ fífi hali. Mìnálì kìrọ̀ mi fakúnihò. Abdullahi Barada. Ilébà kún fífi hali. Ìlàmọ̀ akọ́ fífi hali. Ẹ̀yin ọ̀dọ́ ẹ má ṣeré mọ́ ẹsẹ̀ pọ̀. Mìnálì kìrọ̀ mi fakúnihò. Bọ́ ti ń fagbó ọ̀tún mo ti lè. Ọmọ kékeré ọwọ́ miss behave ládùúgbò wọn ló dé sí ni ó ti yó. Ó ti wá pàdé mi tán ọ̀wé gbọ́mọ ní kọ̀rọ̀. Zambi ilayka azimun. Gbogbo agbolé tó yí ibùkún kankan ní ìsìn èyí fi bẹ́ ju kan máa sun pápá lọ. Ilé kọ̀ọ̀kan ti wá ní gọ́ọ̀mẹ̀ntì àṣàdéwò. Ẹ fi wá kí a máa pèsè pápá ń jó ni.
فأنت أعظم منه. فخذ بحقك حولا فاصفح بحلمك عنه. إلا ما كان فعالي في فعالي إلا ما كان في فعالي من الكرام فكنه. متى شاء وكيف شاء بوغل الله ودسيا بوني ودي اي كوجو سي مي بولي سي او تي بودي سارو مو ني ابارا ياو اولون توتو فون ري تا سي با سي اوكي بي تي او تي كلا مو كوبي نو تو داران نكان لو دايا جي عبادا اومو لو ما تي او داران ني اوسوفو. لا إله إلا الله. إلا ما كان في فعالي من الكرام فكنه. إلا ما كان في فعالي من الكرام فكنه. كنا بابا توسن توني فوريجي fakuno o foriti wa alelomi leyin re la ilaha illallah ta zamani ya bi falamma qarantu bi afwika bi afwika rabbi kana afuka a'zama. Ese se dipo so mo ye to gori e lojumo ni látàrọ ìrọlẹ bó ti ń gbàbí kí wọn lè lọ ń gbẹ ìkúlé jáde wọn ti ń tó tọrọ fún ọ. A máa rẹ kókó ìwé iṣẹ kókó ó ní ẹgbọ́n kó rẹ kókó rí láyé lábá yẹn láyé káwọn dọkọ káwọn sì tún yàlè ọrọ òfò kí lọ bá láyé àtàwọn bá tó ṣerú ẹwọn òkú dáadáa ṣùgbọ́n ọba láyé lóòótọ́ sọpọ́tù bọ̀ tí wọ́n ti rí àtẹ̀yìn ọ̀dọ́ tẹ̀ rìn bí alákan láti kéke ẹ ti di hara hara obì ti yẹ̀ yín níbù rè. Obìnrin fọ́kí mọ́ ọ lórí wọ́n fi ayọ̀nù jó ọ létí obìnrin tàn ọ sùn lọ ó kó fóònù ẹ méjèèjì ó lè bẹ lọ́ọ̀dẹ̀ iṣá. وما زلت ذا عفو عن الذنب لم تزل ما في جزء مسلم كبيرتي تجود وتعفو منة وتكرما. Oh no! Tobago na atagba kwalo furiji ya. Oni Allah. Ẹrù ẹsẹ̀ la ń bà lálẹ́ ibà ẹ̀gbọ́ làbí ń ka kò sí mọ̀ ní ni ìyá kan sì ń bẹ tí máa ń la gbọ́ngbà kálá dúgbò yìí àní gbọ́ngbà ó kù sí dẹ̀dẹ̀ lásùbà lásùbà ronú ẹ̀ wò ẹ̀ rò pé nǹkan mi ti ń sọ dà wá sí ni àwọn gidi nù agidi náà ya ajọ náà tó wọ ọsọ gbẹgbẹrẹ gbẹgàn kù sí dẹdẹ ìjìyà kù sí dẹdẹ wọn máa káàkiri láti fọ ta ti dájí kódà ńgbà náà gbogbo àwọn bàbá àbá wa wọn mọ sí wa sí ìdájí wọn mọ ta wa jí tẹwà gbọdọ fẹ kéde ní ti alóde yìí báyìí náà gbọ wọn fẹ kéde òkú nù kò sí wa sí ìdájí mọ àwọn fásitì mọsálásí kọọkan irọ dede ẹsẹ orin méjì tí wọn lò mí òde lókun ni wọn lọ ha agbádọ máa kàn án lẹsẹ wàá máa ọhọ ara bíi mẹgò. Wàá máa sí ìtàn náà
Ọlọ́run ó se fún yín. Ayọ́ bá ẹ̀rọ